Ẹ kú dédé àsìkò yìí gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ fún ìwàláyé. A dúpẹ́ àánú tẹ́ fi dá wa sí, tẹ́ fi pa wá mọ́. Ẹ gbà ọpẹ́ wa. Rọ́nà tí a gbọ́ lẹ́yìn tó bá gbé tí ọ̀tún wa wọlé kó má gbà tó sì jáde. Tó tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Èní ọjọ́ Ẹtì, ọjọ́ keje, oṣù kẹrin. Èní ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀, ọjọ́ keje, oṣù kẹrin. Àkòrí: èrèdí ikú rẹ̀, apá kìíní. Èrèdí ikú rẹ̀, apá kìíní. Àkọ́sórí: a ó mú nínú ìwé Máàkù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkáàdógún. Máàkù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkáàdógún, tí ó kà báyìí pé: ó sì wí fún wọn pé, ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Lúùkù àti ìwé Àìsáyà. Ìwé Lúùkù àti ìwé Àìsáyà. Ìwé Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ogún. Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ogún. Nígbà tí èṣù parí ìdánwò náà gbogbo, ó fi sílẹ̀ lọ di sáà kan. Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì. Òkìkí rẹ̀ sì kàn kálẹ̀ ní gbogbo agbègbè yíká. Òun sì ń kọ́ni nínú sínágọ́gù wọn. À ń yìn ín lógo láti ọ̀dọ̀ gbogbo àwọn ènìyàn wá. Ó sì wá sí Násárẹ́tì níbi tí a gbé ti tọ́ ọ dàgbà, bí iṣẹ́ rẹ̀ ti rí. Ó sì wọ inú sínágọ́gù lọ ní ọjọ́ ìsinmi. Ó sì dìde láti kàwé. A sì fi ìwé wòlíì Àìsáyà fún un. Nígbà tí ó sì ṣí ìwé náà, ó rí ibi tí a gbé kọ ọ́ pé, ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó fi àmì òróró yàn mí láti wàásù fún àwọn òtòṣì. Ó sì rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Ó sì pa ìwé náà dé, ó sì fi fún ìránṣẹ́, ó sì jókòó. Gbogbo àwọn tí ń bẹ nínú sínágọ́gù sì tẹjú mọ́ ọ. Nígbà tí a ó tún mú ti ìwé Àìsáyà orí ìkọkànléníọgọ́ta. Àìsáyà orí ìkọkànlélọ́gọ́ta ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹta. Ó kà báyìí pé, ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi, nítorí tó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa àti ọjọ́ ẹ̀san Olúwa, láti tú gbogbo àwọn tí ń gbààwẹ̀ nínú, láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn nípò eérú, òróró ayọ̀ nípò ọ̀fọ̀, aṣọ ìyìn nípò ẹ̀mí ìbànújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo ọ̀gbìn Olúwa, kí a lè yìn ín lógo. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún àwa lénìí. Nínú ìwé Lúùkù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ogún, Jésù kà á nínú ìwé mímọ́ ìdí tí ó fi wá sáyé, gẹ́gẹ́ bí a ti sọ tẹ́lẹ̀ ní ẹnu wòlíì Àìsáyà. Àìsáyà orí ìkọkànléníọgọ́ta ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ẹ̀wẹ̀, ohun ìjọnilójú kan wà nínú ìwé mímọ́ náà. Ó bẹ̀rẹ̀ sí í ka ìsọtẹ́lẹ̀ Àìsáyà náà nípa iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó dé apá ibi tí ó sọ pé láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa, ó dúró, ó sì pa ìwé náà dé. Kì í ṣe gbogbo nǹkan tí Àìsáyà sọ nìyẹn. Ó sì kú. Ṣùgbọ́n nínú sísọ àwọn iṣẹ́ tó wá ṣe láyé, Jésù dúró ní àárín ọ̀nà. Ìdí kan gbọ́dọ̀ wà fún èyí. A rí ìdí náà nínú Ìṣe àwọn Àpọ́stélì orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín. Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Jésù wá sí ayé, ó gbé ayé, ó sì kú. Lẹ́yìn náà
ó rán ẹ̀mí mímọ́ sí wa kí a lè tẹ̀síwájú láti ibi tí ó ti dé dúró. Apá kìíní iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni àmúṣẹ nígbà tí ó wà láyé. Ìyókù gẹ́gẹ́ bí wòlíì Àìsáyà ti sọ tẹ́lẹ̀ ní a ó múṣẹ nípasẹ̀ àwa ọmọ rẹ̀ lẹ́yìn tí a bá ti gba ẹ̀mí mímọ́. Jésù ń gbà ọ́ là kí o lè gba àwọn ìyókù là. Ìbéèrè náà ni pé ṣé ohun èlò tó ti ṣetán ni ọ́ àbí rárá? Bí o ṣe ń ṣe àjọyọ̀ ọdún àjíǹde, má gbàgbé iṣẹ́ tí Ọlọ́run fún ọ lẹ́yìn tí ó jíǹde kúrò nínú òkú. Nínú ìwé Mátíù orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ogún. Ǹjẹ́ Kristi lé ọ ní tòótọ́ gẹ́gẹ́ bí ohun èlò? Ǹjẹ́ Kristi ní ọ ní tòótọ́ gẹ́gẹ́ bí ohun èlò láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ? Pọ́ọ̀lù àpọ́sítélì jẹ́ ọkùnrin tí kò dẹ́kun láti máa wàásù ìhìnrere Jésù Kristi. Ọdún àjíǹde kìí ṣe àsìkò láti jẹ ẹran adìyẹ nìkan kí a sì jókòó sílẹ̀ rẹpẹtẹ. Ó jẹ́ àsìkò láti lọ ìta kí a sì jẹ́ kí Jésù lọ láti gba àwọn aláìgbàgbọ́ là. Ó jẹ́ àsìkò láti kéde ọjọ́ ẹ̀san Olúwa àti láti tu àwọn tí ń ṣọ̀fọ̀ nínú. Jẹ́ kí Jésù lò ọ́ láti jèrè. Ó kéré tán ọkàn kan ní sáà yìí sọ fún ẹnìkan nípa ọjọ́ ẹ̀san Ọlọ́run kí o sì má jẹ́ kí ènìyàn náà parí rẹ̀ sí ọ̀run àpáàdì. Sọ fún ẹnìkan nípa ọjọ́ ẹ̀san Ọlọ́run kí o sì má jẹ́ kí ẹnìyẹn náà kí ó parí ìrìn àjò rẹ̀ sí ọ̀run àpáàdì. Kókó iṣẹ́ ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Ẹ lọ fún gbogbo ayé kí ẹ sì wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Olúwàbùkọ́lá Ayako ni èmi jẹ́. Olúwàbùkọ́lá Ayako, ìyá ènìyàn rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ìyá ènìyàn rere ní ó ka ọ̀run ṣíṣí ti èní. Nígbà tí a máa pàdé ní ọ̀la, Ọlọ́run wá fún wa ní àǹfààní láti lè jíyìn àti láti lè wàásù fún àwọn oníròbìnújẹ́. Jésù Olúwa wa, ó dàbọ̀.